awon temi o fe gbe si fese won se tabi kin so pe abajade si eleyi to waye laarin Anthony Joshua Anthony Oluwafemi Olase ni Joshua niyan eje ka fatamala ati Francis Ngannou oro awon yoruba ni won le nti o le dani mo to lo nso na de ni ajekun ya ni oje nje je mo pe ninu ranten Round 10 lo ye ki ija won de o sugbon round 2 pere ni Joshua lo ti knock ara bi atu o fun ni ese ni parike ara bi subulu le en to je atogun fese won se o labo to gbianju ewo o loju mi o ti mo poyi babe e tun je na si won tun ba deran si ra won iyen ni round 2 ibe gangan Anthony Joshua olo ni oju oloko yan lorun ibe gangan na ti gbalẹ lowo pe o le wa pa bobo baba o o na ni yawo nle o lomo nle eni e wa koro o le ba ya Anthony Joshua o fi ya je Francis Ngannou ni round 2 ija to waye laarin awon mejeje o awon mejeje sa ti cast out koko be na niyan bi nkan se wa si niyan fa cast out mo ja enter better.